ṣe já Jehovah o, já Jehovah. Abímbọ́lá ọlọ́lá tí mo bá ròde, ọlọ́lá yóò ní tèmi, ọlọ́lá yóò ní tèmi. Ṣàmàdá kànjọkànjọ, tèmi Tọ́pẹ́ Babáyẹjú ló ní kí n máa kí ẹsẹ́. Ó ní okun ọjọ́ bí ẹni, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láéláé, lọ́lá Elédùmarè. Abímbọ́lá já Jehovah o, òkè òkè Jehovah yìí gàgàgà, Jehovah yìí fẹ̀fẹ̀, Jehovah yìí jìjìjì, ọ̀gá ọ̀fẹ́ òjì, ọ̀gá ọ̀fẹ́ òjì, ọ̀gá ọ̀fẹ́ òjì. Abímbọ́lá Abíọ́dún, Mrs. Tèmi Tọ́pẹ́ Babáyẹjú ló ní kí n máa kí ẹ tímọ́tímọ́ ti ẹni o, ọ̀rẹ́ ti ẹni sẹ́, ọlọ́lá yóò ní tèmi sẹ́, ó ní kí n máa kí ẹ pé ó ti ṣọdún ẹ̀nì, ó ní ṣẹ́nu sáré níwòye ọdún tó mọ̀ lọ́lá Elédùmarè ọba. Ó máa gbó, ó máa tọ́, ó máa fèrègì tóbi lọ́lá Elédùmarè ọba tó dá ọ sáyé. Ó ní kí n máa kí ẹ wípé happy birthday to you o. Happy birthday to you. Happy birthday to you o. Happy birthday to you. Happy birthday to you. Many, many happy returns. Oh yeah, to you, Lord. To you, Lord. To you, Lord. Abímbọ́lá Abíọ́dún, Abíọ́dún ní kí n máa kí àwọn ọmọ tiẹ̀ ní máa kí ẹ o. Gbogbo ilé ló ní kí ẹ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ló ti ṣọdún ẹ̀yìn, wàá dàgbà wá dògbò, oníkúrèwérèwé. Mrs. Tèmi Tọ́pẹ́ Babáyẹjú, tiẹ̀ pàtàkì ló ní kí n máa kí ẹ. Ọlọ́lá ò ní tiẹ̀, ó ní kí n máa kí ẹ. Tímọ́tímọ́ Mrs. Tọ́pẹ́ Babáyẹjú ló ní kí n máa kí ẹ. Abímbọ́lá Abíọ́dún, ó máa ṣọ̀pọ̀ ọdún láyé lọ́la Jésù Olúwa wa o. Ètò yóò lọ.